bẹ́ẹ̀ wà níbi ọ̀tá tẹ́ǹtì lọ́dọ́ náà lọ́wọ́ o, inú pálẹ̀ náà wọ́n jókòó sí o, inú pálẹ̀ náà wọ́n jókòó sí. Bí pálọ̀ ti ọ̀bá tóbi wáìbù ta yín kọ́ ẹtẹ́ níbẹ̀, ó tún sẹ́yìn ọmọ rẹ́ǹtì àga àtàní ìfàgájẹ ńná táwọn ọ̀pẹ ìfàgájẹ. Sọ ẹni tó ran ọpẹ ìfàgájẹ ńná o, àwọn tó lọ rejò ọ lọ, wọ́n tẹ́ nílẹ̀, wọ́n jókòó, wọ́n jẹun, wọ́n jẹun, wọ́n yó, wọ́n fàdúrà bẹ̀rẹ̀, wọ́n fàdúrà parí. Orí àga tí wọ́n ti jókòó jẹun ọ̀ràn tí àdúrà bẹ̀rẹ̀, ẹjọ́ náà wò, ẹjọ́ náà wò, ẹjọ́ ń bá àga nìyí. Tírẹ́ǹdẹ̀dì ìdọ́sí nǹkan fọ́ǹdẹ̀dì ṣé fọ́ǹdẹ̀dì wò yóò yẹ méjì ni. Àgbà tó gbà láàárọ̀ tó wò lóyún ìsìláyà rán lẹ̀ èyí tó bá tó kán lẹ́sẹ̀ wọ́n tún gbowó ẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbò gásí pagé tó wá nù ayé náà pa tẹ́nílẹ̀ fìjókòó sọ́wọ́ ọ̀rọ̀lẹ́ tóòrùn ó ti wọ̀ tóòrùn nípa àwọn èèyàn wọ́n ti yé fi sọ́wọ́ ọ̀rọ̀lẹ́ rárá tẹ́nílẹ̀ ọ̀fẹ́ lẹ́ní ra tẹ́nílẹ̀ kẹ́wọ̀n ọ̀rẹ́ ló jókòó ó lé wá jókòó mọ́ṣáláṣí wa kò sí pírọ́bílẹ́mù ọ̀fàràǹdà nìyẹn bẹ̀ yẹn ó fẹ́ ẹni sì wà á tẹ́lẹ̀ kódà ò nídìí kan gba fáànù atẹ́gùn ọlọ́run dàírẹ́tì ló máa ní ó máa fẹ́ sí wọn lára wọn á ṣẹ́ẹ̀gùn tí yóò jẹ gbogbo ọkà rẹ tán wọn ò ní ṣẹ́ẹ̀gùn. Fàkọ́ àdú àwọn èèyàn jókòó lẹ́lẹ̀ sórí ẹni yàtọ̀ àdáfún ṣe màdá má ti débi àwẹ̀jẹ rẹ̀ mú báyẹn wọ́n má ti débi ẹ̀wọ̀n àwọn yóò máa sọ̀rọ̀ ni ó sì ń sọ̀rọ̀ ní àwọn yóò máa sọ àwọn yẹn sáà ń sọ̀rọ̀ wọ́n ń jẹun wọ́n ń sọ̀rọ̀. Fàjá alànàbí sọlọ́lọ́hùn aléwòsàlám yàkùrù fún mayẹ́rìjà wàhùn kò òdùn ànínú bá bẹ̀rẹ̀ sí ní wọlé oúnjáde òun wọlé oúnjáde gẹ́gẹ́ bí òun náwó yóò lọ bá wọn gbóúnjẹ wá láti inú àgbàlá yóò àgbẹ̀ fún àwọn àlejò rẹ̀ tó pè ok wàhùn kò òdùn àwọn èèyàn sáwà ń jókòó yàtọ̀ àdáfúnà wọ́n tún ń sọ̀rọ̀ ọlọ wọ́n jẹ ń tán wọ́n tún ń sọ̀rọ̀ ọlọ nínú ilé òkìṣẹ́ ọlọ́run ní àlejò bá wá kí ọ tó jẹ ń tán tó tún ń rojọ́ yóò kó nira báyàwó rẹ ó yẹ kó jẹ ń tán kó sì fẹsẹ̀ fẹ́ ni. Fàánzálọ́lọ́hùn tààlà báyìí lọ́lọ́run wá báyìí ni àlọ́ ṣùgbọ́n wọn tààlà ṣe sọ ayé àyíkalẹ̀ pé lọ́jọ́ ìgbéyàwó gẹ́gẹ́ lọ́jọ́ ìgbéyàwó ògìṣẹ́ ọlọ́run pẹ̀lú zainab ọmọ jahash lọ́lọ́run sọ ayé àkalẹ̀ pé yá àyíwá lẹ́vínà àmọ́nù ẹ̀yìn tí ẹ gbàgbọ́ ní òdodo látẹ́dú kùlú bùyútà nàbí yìí ilà àyúvánàlàkún ẹ má ṣe wọnú ilé ògìṣẹ́ ọlọ́run àyàfi tó bá yọ̀ǹda fún yín ẹ má sọ pé nítorí pàǹdì jẹ́ ànábì yìí ó jẹ́ ànábì gbogbogbò lẹ́wàá sọ di gbogbogbò bá náà rárá ẹ má wọnú ilé rẹ àyàfi tí wọ́n bá yọ̀ǹda fún yín ìlàtọ̀ àmìn tí wọ́n bá yọ̀ǹda fún yín pé kẹ́ ẹ wá jẹun tí wọ́n bá pè yín pé ẹ wá jẹun nílé rẹ ẹ lọ gbọ́dọ̀ náà fìrí iná iná o kì wá ga sí pé ẹwà àjókòó ẹ máa rántí kó ń jẹ ó jiná o kì í ṣe pé ẹwà àjókòó kalẹ̀ kò pè yín ẹ ti mọ̀ pé yóò dóúnjẹ ọ̀sán ẹ wá lọ níbi àgọ́ méjìlá náà fìrí iná iná o ni ẹ rántí kó ń jẹ ó jiná nù sẹ́ẹ̀dá ń gbèsè ni ànẹ́bí ni ànẹ́bí ni ànẹ́bí ni sọ wọ́n ní kẹ́ ẹ dá ń gbèsè ni ṣe bẹ́ẹ̀ gan wọ́n ní kẹ́ ẹ mú nǹkan wá fún un àbáyé ayò ti sọ̀kalẹ̀ tó ní kọ́bì mú bẹ́ẹ̀nà nàdìwá kún sọ̀dàkọ́t àbí sọ̀dàkọ́ ẹ bá ti rẹ fẹ́ owó ògìṣẹ́ ọlọ́run ẹ mú nǹkan lọ́wọ́ o wọ́n èrò ògìṣẹ́ ọlọ́run lọ́fẹ̀ẹ́ o kò síṣẹ́ kankan tí ń ṣe iṣẹ́ yín ni ń ṣe iṣẹ́ ẹ bẹ́ẹ̀ sì wà lìjẹ́ náà iṣẹ́ tí ń ṣe.
awa ma lo dojo ile re o je ki ti aroye o tu wa lo ni ku bible to am pe ino ba kun ba le bi dojo lowo te ma lo nje osan dele ko ku ni daje ah gbera na virina inahu e ma lo joko lati ma reti ko nje ojina o so ti bo e ma lo joko kale re gede pe erin ti ko nje ile ogise olon jina eyin gan won fe ke gbo nje ba fun amo ko ba ma ma pe yin pe e wa je o e lo olon wa nka ya yen lo o nso ya yen lo titi to fun ba so pe fa idha sa'altumuhunna mata'an fas'aluhunna min wara'i hijabin pe ba ti ba wa ile ogise olon na o pe yin pe ko wa je ni le fi lo ni ko pe yin e fe bere bere si le fi lo ni te ba ti fe bere nko ninu ile re eyin gaga ni ke du si o e gbodo ri awon iyawo re o eyin gaga ko ni ke du si o ojo yen ni a ye sokale fun ojise olohun sallallahu alaihi wasallam ibo wa ni busairi ti wa ri ti e to so pe awon onisina oni woni kan ma hair ngbono ti ri aya la mu wayi ati adisi to pitan bi e ha se sele ninu ile ojise olohun lojo ogbeyawo Zainabu omo Jahash nibo ni busairi akeokeke nibo lo ti ri ti e o ayawo lo so n to wu ko ni sina le awa fun hadisi wo lo so be opuro ni asokun sesin ni pelu oro mi ti obirin pa mo inu ile ki se a iyato n be laarin ati mole ati eha iyato to foju han o n be laarin ati mole ati kini awo sadua pe olohun ni jarogun ati mole ni ti titi obirin pa mo inu ile okay adisi ta ka ye nti so reference e Bukhari lo gba wa lati odo Anas ibn Malik radiyallahu anhu ori itupale aya ni ori re akole oro re to so pe eyin ti e gbagbo ni ododo e ma se wo awon inu ile anabi afi ti won ba yonda fun yin lati wole jeun number hadisi 4514 titi obirin pamọ inu ile ki se ha ni ti titi obirin pamọ inu ile eyi ti ogbeni busoiri ka si eha ni oju owe kẹrinlelogun ninu iwe re ko fi ona kankan ni ibasepo pelu eha ko fi ona kankan ni ibasepo pelu eha eyi ri be nitori pe busoiri naa gba pe idiyaje naa titi obirin ti o jẹbi ẹsun sina mọ inu ile titi di ọjọ iku busori naa gba pe idajọ naa ti di idajọ wọn ti parẹ pẹlu idajọ titun miiran iye ni pe ọrọ pe ki wọn ti obirin mọnu lipa o wa ni bẹrẹ pẹpẹ islam nigba to obirin tọba lọ yan alẹ níta tí àṣírí ẹ bá tú ó folios arrest kọ mọ jáde kúrò ní ilé títí tí ó fi kú létà ọlọ́run padà wá yí ìdájọ́ yẹn padà tí túmọ̀ sí pé ìdájọ́ ò wulẹ̀ sí ń tamá nínú islam ìdájọ́ tó ọlọ́run wá fi rọ́pò rẹ̀ nínú súnmọ́ òdì sí ọlọ́run ló ti jẹyọ wípé
la yahillu dam imurihim muslim illa bi salaf illa bi ihda salaf la yahillu dam imurihim muslimin illa bi ihda salaf ko leto lati da eje omo niyan to je muslim kan sile ko leto lati pa eda kan to je muslimi ayafi ti o ba da okan ninu awon oran meta wonyi ikini afayib azani bileko to je bi esun sina tabi eyin to tin yawo ri to je bi esun zina idajo pupa lo wa fun tohun suna si je ka mo pe ki se pe won be ri re oko ni o ku titi emi fi jade kuro ni ara re bo lowo ba se fe koro ro ri nu ni pile bi o be ri ba se sina to wa le oko house arrest ni wa fun later olohun wa yi idajo pada gege bo se je ise si re pe o le koko mu idajo kan wa ni bere ko to wa so pe ni bayi en ti ke ma se ni o wa be ninu ofin josin o wa be ninu ofin ise o wa be ninu ofin diya je elese o wa be ninu pipa awon ese kan re gege bo se sele si oro ti ninu ofin akoko to wa lori oti ni pe anfani wa ni bi oti inira wa ninu oti e ma kura yin sinu inira nigba tawon eyan gbo oda be ba ti yo e ma lo masalasi nigba awon otun gbo olorun se wa so pe iwo lo ti mimu olorun oba ni oba to si ni oye julo lori awon iru sele be onta wa fe so laarin ni pe ni bere pepe on tin be ni pe ti a bile ko ba daran sina house arrest ni won ki won fun later ona won ba o change si lile abileko onisina lokupa idajo titun miran naa ni eyi ti o ni ki a ju onisina lokopa ti o ba je eni ti o ti se igbeyawo ri ati eyi ti o ni ki a lu onisina ni koboko ogorun ti o ba je eni ti ko ti se igbeyawo ri iyen ni pe ninu islam ti odo ti o ti soyigi ri tabi ti won ti soyigi e fun okunrin kankan ri to ba je bi esun sina koboko ogorun oni won fi je yiya to ba ti se akibu ni kaari yala ojokunrin tabojobirin o tun wa je bi esun sina lile loko onoro re je mo se erofin mejeji yen ile ti orilede nigeria o lo omo to gun fun wa agbara won ka mo abema pe ailo ofin ile onisina lori o ti bi omo ibikubi si orilede wa nigeria e wo awon aisan ti ki igbogun boro to seyo latara sina sise e wo iye awon toro won ti daru ti o fe latun se ma nipase sina sise bi o ba ga si pe orilede nigeria ba faaye ba idiya ajo ni sina ni o ma le oni po ai faaye ba idiya je yen o je ko ma le o po to be ge to fi ga si pe o ma le lo po ni joba abẹ́ mi kò tó fàánù ni ah ní ẹ máa sunu wọn dáadáa ni wọn ò ní yẹ kankan títì mọ́ wa lọ́wọ́
wọn ò sun orun wọn dáadáa ni ojú agbo sànni ojú agbo bari ojú agbo haruna ilé ọtí hòtẹ́ẹ̀lì ni wọ́n ti sun orun àwọn tí ń da nàìjíríà láàmú ibi tí wọ́n ti sun orun wọn sọ fún wọn ọmọ ojú agbo ni wọn àwọn tí wọ́n kìyà wọn mọ́lẹ̀ ojú agbo níbi ìnáwó níbi àríyá sọ́ọ̀sì mọ̀pọ́mọ tí a bá ń lóyún ẹ̀ lójú agbo kò ní ìdí àdúrà mọ̀ bí ó sì forí gbẹ̀kùnkùn ní ọmọ ṣe náà lọ́fà tó fuga sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń darí nàìjíríà lónìí ìpè ni wọ́n máa gbà ẹnu ọwọ́ òpìlẹ̀ wọn wọn ò ní pìlẹ̀ dáadáa ẹn bá ní pìlẹ̀ dáadáa kò ní bọ́kọ bàbá rẹ̀ jẹ́ àwọn ti bọ́kọ bàbá wọn jẹ́ wọ́n sọ nàìjíríà sínú òkun wọ́n sọ wá sínú ìlú tí ò ní ètò ìlera tó yanjú wọ́n sọ wá sínú ìlú wọ́n sọ wá sí wọ́n sọ orílẹ̀-èdè nàìjíríà sí inú ìlú tó ga sí wípé ẹn bá ti ń darí yóò máa kówó jẹ ìlú ó sì máa rù ìlú ó máa gbẹ ìlú ó máa rù ìlú ó máa gbẹ èyíkéyìí agboolé tí ọmọ bíbí agboolé ń bá ń darí kò ní fi ó tú àmọ́ ọmọ tí ì bá ṣagboolé ń tó bá fi lè jẹ báálé tàbó jẹ báálẹ̀ wàhálà tí ọmọ ṣẹlẹ̀ ń bẹ̀. ọ̀rọ̀ nàìjíríà ẹja síjú wò nínú àdísò gísí ọlọ́run eléyìí tí àbú rẹ ràgbàwà tọ́wà ní bukhari ànábì ní ìdá usnidali amuru ìlà àgbẹ́rì àhàlìhì fàǹtẹ́nzẹ̀rù sáà nígbà tí wọ́n bá ti gbé ọ̀rọ̀ tì sí ọ̀dọ̀ ẹni tí ò jẹ mọ́ ẹ máa retí wàhálà àsáàhúná àsáà láàyè yìí wàhálà ní jẹ́bẹ̀ wàhálà táàrin nàìjíríà at present since yesterday kò sí ní tọ́fà ju ọwọ́ àdísì tá a kò tí lọ ìdá òsínídà àlè amúrù tẹ́mbà ti fi ipò àṣẹ authority tẹ́mbà gbélé ìlàgbé ìrìàlì yìí sí ẹni tí ò tọ́ sí lọ́wọ́ fàǹtẹ́dírú àsáà ẹ̀yin lára àsáà níbẹ̀ ṣe rówó òṣùgbà o ẹ̀yin tẹ́ ẹ bá wọn ṣiṣẹ́ tẹ́ rówó òṣùgbà sáà ti ń lù ú àwa tá a dára àlù táàrí nákàn sáà tiwa náà nù ú nítorí pé a ti yan àwọn tí ọ̀yà yàn sípò sáà ti dé bá wa nàìjíríà àkókò ìyà àkókò ìpọ́njú àkókò wàhálà àkókò gbéwiri àkókò kòtójú títì kọ̀dìjà àti ó ti dé wàwápa àti ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ń fẹ́ àyípadà rere ní orílẹ̀-èdè yìí àwọn onímọ̀ ẹ̀sìn ni kẹ́ ẹ dìbò fún àwọn àfáà àwọn oníkẹ́ ẹ̀yàn àwọn alùlẹ̀ amúrìnú àwọn aláṣẹ nìyẹn àwọn tó dá sí pé fún ara wọn kẹ́ ẹ tó bá wọn sọ̀rọ̀ ọlọ́run àwọn gan ti kẹ́ wọ́n ti fá a wọ́n mọ bá wọn bá ṣe kí ọ̀rọ̀ náà wọ́n mọ pé dodo ni nínú gbàgbọ́ wọn ni pé àlìjánná wà nàrọ̀ hákùn nínú gbàgbọ́ wọn ni pé àlìjánná wà nàrọ̀ hákùn àlìjánná òdodo ni iná òdodo ni àwọn tó gbà bẹ́ẹ̀ àwọn ni alùlẹ̀ amúri àwọn ni aláṣẹ ìdá húsíndalẹ̀ amúrù ìlàgbèrè àlìyé nígbà tẹ́ ẹ bá ti gbé àṣẹ ti sọdún ẹni tí ò yẹ kẹ́ ẹ gbé sí lọ́dọ̀ fàǹtẹ́lìrì sáà ẹ máa retí wàhálà wàhálà ẹ̀rí náà
àìrí ní òun.